Kálẹ̀ sàn ó kọ́ mi ní Rọ̀fíà. Rọ̀fíà? Bẹ́ẹ̀ni. Kí ló ṣẹlẹ̀? Ojú rẹ̀ mọ̀ funfun só ti lóyún ni. Bẹ́ẹ̀ni. Ọ̀dà ọ̀rọ̀ dádì rẹ̀. Bẹ́ẹ̀ni. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú dádì rẹ̀? Dádì mi ló sọ pé kí n wá sẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn pé kí n wá gba irinṣẹ́ mi. Mo dẹ̀ lọ sọ́dọ̀ wọn nígbà tí mo débẹ̀. Wọ́n ní pé irinṣẹ́ yẹn àwọn ti fi lọ gba tìyàwó àwọn pé bẹ̀tẹ̀ àwọn máa ra ìmíì fún mi pé kí n máa jókòó nílé. Mo dẹ̀ ń jókòó ìyàwó wọn yẹn máa ní pé òun lọ sọ́dọ̀ mọ́mí òun ní Ìbàdàn bíbáyìí. Mo dẹ̀ máa ń jókòó sílé kò ní sí oúnjẹ kò ní sí kan máa lọ máa tọrọ oúnjẹ ní ilé kejì. Àwọn ará ilé kejì wá sọ fún mi pé ibiṣẹ́ kan wà níbi ọ̀dọ̀ wa yẹn pé kí n wá lọ máa ṣe pé màmá rí owó ńgbà tí mo dẹ̀ lọ ń ṣiṣẹ́ yẹn dádì mi wá dé. Wọ́n ní pé kí ló dé tí mo fi lọ ń ṣiṣẹ́ nígbà tẹ́ fún mi ní oúnjẹ tí màmá jẹ bó ṣe alẹ́ ọjọ́ yẹn wá ní pé ẹrù mi tó kéré àtẹ tó tóbi pé kí n kó àwọn tó kọ́ mi yẹn náà ní kí n lọ bá àwọn tó dẹ̀ wà ní àdúgbò yẹn kọ́ àwọn lè gbà mí o dádì mi àwọn fẹ́ wà láàrẹ̀ o pé àwọn lè gbà mí wá lọ sun etí òkun tó wà ní ọ̀dọ̀ wa. Nígbà tí mo wá lọ sun etí òkun yẹn bọ̀dá kan báyìí wá ń pé ta ọmọ bo ni mí mo wá dákọ̀ ọmọ tí mo jẹ́ pé ọmọ Ìbàdàn ni mí. Ó ní pé kí ni mo wá ṣe ń bá mi lè ṣàlàyé fún un. Ó ní pé kí n máa bọ̀ ní ọ̀dọ̀ mọ́mí òun pé kí n dọ́gbọ́n wá síbi pé mo fẹ́ wá ra nǹkan. Mo dẹ̀ lọ síbẹ̀ lóòótọ́ mo lọ ra nǹkan bẹ́ẹ̀ mọ́mí ẹ̀ ní kí lóde tí mi fi lọ. Mo ní pé kò síbi tí mò ń sùn ní pé tí òkun ni mò ń sùn. Wọ́n wá ní pé àwọn lè gbà mí o pé tó bá ti dijọ́ kejì pé kí n wá sọ́dọ̀ baálẹ̀ ọ̀dọ̀ wa a dẹ̀ lọ síbẹ̀ àpò ẹjọ́ yẹn. Ọtọ́ ọmọ ọdún mélòó jàre? Mo ṣe ń lọ 17. 17. Mo ń gbọ́rọ̀ ẹ̀ lọ jàre. Mọ́mí yẹn dẹ̀ ní pé ká lọ́dọ̀ baálẹ̀ a dẹ̀ pé dádì mi náà wọ́n ní pé kò sí nǹkan tó kan àwọn pé tí má ti fẹ́ ṣe gbèsè ayé mi kí n ṣe mọ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ mú mi wá síbi nǹkan tẹ́ ẹ sọ kọ́ ni mo bá ń bíbà mọ́mí yẹn ṣàgbà mí sọ́dọ̀ pé kí n máa gbé ní ọ̀dọ̀ àwọn pé bẹ̀ẹ̀ ọ̀dọ̀ ọmọ àwọn yẹn ni màá máa sùn wọn pé kò sí ìyàrá. Mọ́mí ẹ̀ àti dádì ẹ̀ wọn àjọ sí mọ́. Wọ́n ti jà ní títò báyìí gan tán fi jà. Mo dẹ̀ lọ ń sùn ọ̀dọ̀ ọmọ yẹn nígbà tó dẹ̀ di òru kò sẹ́ni tí màá ké pè ọmọ yẹn àdàjọ ní nǹkan pọ̀ ó bá mi sùn. Mo gbọ́ jàre. Ọmọ wọn dẹ̀ tipátipá bá mi sùn. Ọmọ mi yẹn. Nígbà tó dẹ̀ dijọ́ kejì mo dẹ̀ ń sunkún wọ́n ní pé kí ló ṣẹlẹ̀ mo dẹ̀ ṣàlàyé fún wọn wọ́n á fún mi lóògùn kan pé kí n lò pé kí n má sọ ní fẹ́ni kankan kó jẹ́ síkírìtì láàrin mi àti àwọn èmi dẹ̀ tún kọ́ntínú iṣẹ́ yẹn padà ìgbà tí mo sábà pé òun rẹ́ mi mo wá tún lọ bá mọ́mì yẹn pé òun rẹ́ mi wá mú mi lọ́dọ̀ nọ́ọ̀sì kan tó wà ní ọ̀dọ̀ wa mọ́mì yẹn wá sọ pé mo ti ní oyún bí mọ́mì yẹn ṣe tì mí jáde nìyẹn ń pé kí n máa lọ a dẹ̀ lọ sọ́dọ̀ dáàdì mi àwọn èèyàn tẹ̀lé mi dáàdì mi sọ pé àwọn ò lè gbà mí pé kí n má ṣe fẹ́ ṣe ìwà ti fẹ́ ṣègbèsè ayé ẹ̀kọ́ mọ́ ṣe kí ló ti wọ̀ padà wá bàdàn lọ́dọ̀ mọ́mì ẹ̀ ńgbà tí dáàdì. dáàdì mi àti mẹ́mi ti dà èmi nìkan kọ́ ọ mẹ́fà ni wá. Mẹ́fà ni wọ́n wá jà tí wọ́n gbà tí dáàdì ẹ ti lé ẹ kúrò nílé tó fi lọ sún lé oúnjẹ yẹn kí ló ti wọ̀ padà máa bọ̀ wá bàdàn lọ́dọ̀ mọ́mì ẹ̀. mi ì mọ mẹ́mi o. ọ̀dọ̀ ta ló ń gbé tẹ́lẹ̀ kó tó lọ bá dáàdì ẹ lẹ́kọ̀ọ́. ọ̀dọ̀ ya dáàdì mi bẹ̀tẹ̀ ọ̀dọ̀ ya dáàdì mi tí mò ń gbé lágbà tá a ti dé mi ì títò báyìí pásẹ̀jì là ń sùn. lọ sùn tó fi jí sí. gbogbo wa bí mo ṣe dé gan kò síbi tí mo máa sùn mo kàn ń sùn káàkiri ni lẹ́mìí kan wá mú mi wá síbi pé kí n wá síbi bá. níbo ni ìyá dáàdì yẹn wà ń bàdàn. wọ́n wà ń gate. wọ́n wà ń gate. ṣé ẹ lọ skul rárá. mi lọ skul. o lọ skul rárá. mi lọ skul. kíláàsì wo ló dé tó fi lọ skul mọ́. mi lọ skul mi ti tó báyìí tí mẹ́mi àti dáàdì mi fi jà. wọ́n ṣe o oyún sì tún wà nínú ẹ̀ báyìí oògùn tí wọ́n lò fún ẹ yẹn oyún yẹn bàjẹ́. rárá ó sì oyún yẹn sì wà nínú ẹ̀ báyìí bàbá ẹ̀ sì wà lẹ́kọ̀ọ́. wọ́n wà lẹ́kọ̀ọ́. màmá yẹn kọ́ ń bo náà wà. mi mọ ibi tán wà mo ti rí wọn tipẹ́ mi lè dáhùn mọ́ gan. mo bá rí màmá yẹn gan ò lè dá mọ́. mi lè dáhùn mọ́. ẹ̀yin mẹ́fà ló dẹ̀ kó lẹ́ ó dẹ̀ lọ. nínú àwa mẹ́fà yẹn kan ti kú nígbà tí kò sí jíjẹ kò sí mímu. nǹkan ti kú ńbẹ̀ ọkọ àwa márùn. ìka ti kú nù ẹ̀yin mẹ́fà yẹn. nínú àwa márùn yẹn ẹni tí ó jẹ́ ẹ̀gbọ́n mi nígbà tí kò sí nǹkan tó fẹ́ máa ṣe mọ́ òun tún náà ń fagbó. ọmọ
gáràjì. ìwọ ló wá tẹ̀lé. èmi mo tẹ̀lé. subhanallah. ọmọ mẹ́fà níyà rẹ bí tó fi kúrò nílé ọkọ tó fi dà yín lẹ̀ ìgbà tí sì ń lọ kò gbé kankan lọ ọ̀fẹ́ yín mẹ́fẹ̀ẹ̀fà á lẹ̀ ọ̀fẹ́ yín mẹ́fẹ̀ẹ̀fà á lẹ̀ inú ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà ìkan ti kú. ìgbà tí ò nínú wàhálà yẹn ìkan kú tí ò sí nǹkan kan tá a fẹ́ máa jẹ. tí ò sí nǹkan kan tẹ́ ẹ máa jẹ oh my god èyí tó jẹ́ ìwọ ló tẹ̀lé èyí tó wá jágbà pátápátá. òun ti jọmọ gáràjì. ó ń lọ fagbó ó ti kò súnlé mọ́. kò jára ayé kò jẹ́rú ọ̀run mọ́ nígbà tí mo dé yìí tí mo rí. kò jára ayé kò jẹ́rú ọ̀run mọ́ ìmúkúmu ti sọ́ dìdàkudà kábíyèsí ọlọ́run ìwọ ló dẹ̀ tẹ̀lé òun. mo tún sì ní àbúrò. ìwọ tó tẹ̀lé òun iná ni bàbá rẹ ní o wá lẹ́kọ̀ọ́ tó padà jí pé oyún lọ gbàbọ̀ yìí. àwọn àbúrò rẹ wá kù mẹ́ta àbí. àwọn mẹ́ta yẹn wá ń kọ́. wọ́n wà ní ọ̀dọ̀ ya dáàdì mi bẹ̀tì pásẹ̀jì náà sùn àwọn nọ́mbà ìgbà tí mo dé yẹn owó tí mo mú dé mi mo fi ra oúnjẹ fún wọn máa lọ ṣe alábàárò tó fi jẹun fún ara wọn. bí kí ni èjì wọn. nǹkan 14 nǹkan 15 wọ́n ṣàpọ̀wọ́ lera wọn. ìyá rẹ sì ń lọ kò sì fi kankan kò mú kankan lọ́nu ọmọ mẹ́fẹ̀ẹ̀fà. wọ́n ti lọ bímọ síbò mi. ìgbà tí kan kú sí ìyá rẹ wá ń gbà náà. àwọn ọmọ ibi tá a sí sí dáàdì mi gbọmọ ibi tá a sí sí dì sí. ẹ̀yin ọmọ kéékèèké lẹgbẹ́ lẹ̀ lọ sin àbúrò yìí tó kú. àwọn aráalé wọ́n fún wa pé òkú ò lè sùn sínú ilé o. wọ́n ní pé wọ́n lọ fún wa nílẹ̀ yẹn lẹ́kìtì èkìtì làásìn sí dáàdì mi ọmọ ibi tí ó wà dùn ní ìgbà tí mo wá lọ́dọ̀ wọn yẹn lọ́wọ́ á béèrè. Oh God tí mo fi parí program lálẹ́ yóò tẹ́ mi lọ́rùn o. ẹ wo ẹ mọ̀ túká ìyá obìnrin ẹ ní sùúrù ẹ̀yin ọkùnrin ẹ ní sùúrù fúnra yín ẹ wo ohun tẹ́ ẹ fi sáyé àwọn ọmọ ọlọ́mọdà sí àwọn ọmọ yìí ni wọ́n ní wọ́n fẹ́ra wọn sí àwọn ọmọ yìí ni wọ́n ní wọ́n mọ̀ ní sùúrù fúnra wọn ọkọ ti fẹ́yàwó mi ayé àwọn ọmọ yìí ọ̀kan ìyàwó ti lọ́kọ mi ọ̀dọ́mọ mẹ́fà lẹ̀ ayé wọn ọ̀kan ayé àwọn ọmọ yẹn wá ń bàjẹ́ ńkọ́ ìkan kú ìkan dìdàkudà ìkan tún lé léyìí nígbà tó lóyún tán fún lóògùn yẹn tóògùn bá pa òun náà tó kúnú o kò sẹ́ni tí ó béèrè rẹ̀ o ọmọ mẹ́fà o sì kó kankan lọ ajá mọ̀ san jẹyàn míì lọ o bó o ṣe wulẹ̀ kó o jó lówó ajá tó àsìkò tájá bá bímọ o gbọ́dọ̀ rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ níbi ọmọ ajá kọjá wọ̀ ló fún lóúnjẹ lójoojúmọ́ bó ṣe wulẹ̀ kádìẹ mojú rẹ tó tádìẹ bá ràgàbà ọmọ rẹ báyìí wọn ò bí mẹ́tàlá rẹ dáa tó o fẹ́ fọ́ lójú o fẹ́ kádìẹ ọyọ lójú jẹ ni débi pé wọn ọ sáré síbi ọmọ adìẹ àwa bọ̀ sí ọmọ èèyàn ẹ wá wọ̀ pọ̀lọpọ̀ èèyàn tí ń wọ́ ọmọ kiri báyìí tí wọn ò rí kankan bí ẹ wọ̀ pọ̀lọpọ̀ tí ń sunkún kọ́lọ́wọ́ sàtì ẹ̀ fóònù lẹ́yọ̀kan ẹ dákun o ṣé àwọn tí wọ́n ń febi panú tí wọ́n ń taṣọ tó wà lára wọn tí wọ́n ń jáde láàárọ̀ tí wọ́n ń dé lálẹ́ tí wọ́n forí rìn fẹsẹ̀ rìn fìdí wọ́ fi gbogbo ara ṣe wàhálà nítorí ọmọ ṣé oúnjẹ ọmọ tí wọ́n fẹ́ jẹ làwọn òbí àwọn ọmọ yìí náà fẹ́ jẹ sáwọn náà ń bẹ lọ́n káwọn náà jẹ irú oúnjẹ ọmọ tẹ́ni tó mójútó ọmọ jẹ ẹ jọ irú ọjọ́ alẹ́ wo ìlò bí àwọn ọmọ yìí wò pé àwọn ń retí lọ́dọ̀ Ọlọ́run nígbà tó bá rẹ̀ wọ́n lásìkò tó òbí máa ń nílò ọmọ sáwọn náà ó sì rí ọmọ pé ṣé wọ́n sì rọmọ sí ẹ̀ lẹ́ńbẹ̀ ń wo ẹ wàá wá sórí kọ́kọ́rọ́ alátẹ̀wá borí yọmí kórí yọmí ọbọ ọmọ yín sọ̀rọ̀ ọmọ yín kọ̀ yín tì èmi ọ̀ wá gbọ́rú sítórì yín sì wàá mọ̀ ọbọ ọmọ sọ̀rọ̀ lọ́pọ̀ bí rẹ̀ ló bí rẹ̀ òfojúṣe rẹ̀ lẹ̀ ọmọ kú ọmọ bí wọ́n sin sí
ọmọ kan dìdàkudà kò jára ayé kò jẹ́ rọrùn eléyìí náà tún ń lọ ó mà ṣe o ó mà ṣe o ó mà ṣe o ìrànlọ́wọ́ leléyìí ń fẹ́ bóyá ayé tiẹ̀ ó sì lè yí padà àbáwọn tó jẹ́ tàbúrò rẹ̀ tó bá dàárọ̀ la ẹ bá mi ṣètò ẹ lọ bá ń gbé ìyá bàbá wọn wá ẹ lọ bá ń gbé ìyá bàbá wọn wá ságídígbò kẹ́sì bá kó gbogbo àwọn ọmọ tó kù náà wá. ìkan ti lọ ààrẹ mọ́. láàwẹ̀ ti pé mẹ́ta náà ní kó ti lọ ààrẹ mọ́. ó lọ ẹ̀rí mọ́. last born wa méjì ló kù. méjì ló kù báyìí last born ló lọ tẹ́ẹ̀rí mọ́ kékeré nù. ọmọ yìí ń sun ẹkún bíi tó ni o torí ọjọ́ orí ẹ̀ ni ọ̀jẹ̀ ń fi hàn mọ́ tẹ́ ẹ bá rí omi ọ̀bọ̀ lójú ẹ̀yìn náà ó sunkún gan inú ẹ̀ bàjẹ́ ó ń sun ẹkún gan gbogbo tó bá ń ṣe yín àwọn èkó lọ lóru.